Adebanjo Ojedeji. Emi o se n to ma n soju aye. Mi o ti ro re o se ati so kan bi odun oropo. Oni salaam aleikum. O togun sira won jura won. Oma mi mo. Ya to bi mi nu omo bi odun oropo ati jo do sogbo ajo de modeke. To ba de okan ni o ti mo sa mi bo. De banjo mi and o ti ban ki ma ro ba se jo wa. Ni ni roro so ma ma so kun. Sugbo eleyi to jade ni pe o wa le aye. Gbogbo eda laye ta ti binu obirin na yo ku. Wa ka gba pasiko t'Olorun ni yo lona. Sugbo dun wa. O dun wa pupo je bra bi odun. Iyan ni. Iyan gidi ni. Gbogbo mo mo se bere oro. Mo mo ke melu mo fe so nbe. Sugba ti se iyalapa nla kokko se kan ma ro pe ko le da. Ayi Radio Lagos. Fura mi mo lo ba n bara record yen mo wa di ro ni o ko soro po ju pe ko lo ba wa dariji ko foriji lo ko ba do ti awon mo atebi to fe le ko ko e mo baje ori le aye gbe won ba to lo elomi lo ju be lo ti o ni tumo na aye to ngo raye ta te bi gan o le yoju ba won ma ri na wa won eyan ebe jejo lo si elomi tori e wa lati ibadan ara lorin wa ara osogbo wa ehn so nte yan ba se na ni ari se larika bi bo se je sawon eyan ni ju gbogbo e lo eyin to file olorun mo baje kile to fa.